Ẹ kú ojúmọ́ o, Àrẹ̀mú yín ló tún dé. Ẹwà èdè ló ṣàn. Wọ́n ní alùbàtà kan kì í dárin. Mo wí pé ọpọ́n àpà láti sún wáyé o. Ẹ̀yin náà kọ́ yìí, ẹ̀yin la ó máa bá, àwa lẹ ó máa rí. Ibi ò ní bẹ́nì kankan nínú wa. Ó kan bí ó kan ó dèjì. Léní bí ení, èjì bí èjì, ẹ̀ta ń tagbá, ẹ̀rin wọ̀rọ̀kọ. Àrùngbódò ẹ̀fà tí èlè. Bírò ń bàtà. Lákọsílẹ̀ jẹ́ àtẹ̀jọ́ àìlópin. Bí kọ̀ǹgọ́ ohun ìlú. Mo dá lákẹ̀sán gbangba ẹ̀wá ta ṣáńtà. Inú ọ̀kan láti bí ohun gbogbo. Ilẹ̀ àwọ̀ dúdú lórísun gbogbo ẹ̀yà àti èdè. Ábídí ni mo kọ́kọ́ kọ́. Síléètì ló tẹ̀lé. A ajá. B bàtà. D dòjé ẹ̀dá o. Ẹ ṣé o, ó dàbọ̀, ó tún dàárọ̀ ọ̀la.